máa fọ̀ tó bá ti wọn kó yá sùn àwọn tó níjọ bọ́lá bẹ́ẹ̀ ló ní sákúrúbẹ̀tẹ̀ má fún ilé tó tọ̀ fún akúrúbẹ̀tẹ̀. ó yẹ àwọn ọmọ Sepeteri wà ń bí òun bá gọ̀ ọ́ máa ṣe kí ẹ̀ fún ẹ. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop like Indomie, walk kill them all, what you load. The go better make you list story, cause no single joy for their body. Sepeteri, oh my Sepeteri, they know the top person. Sepeteri, oh my Sepeteri, nobody won't go near it. Sepeteri, oh my Sepeteri, they know the top person. Sepeteri, oh my Sepeteri, nobody won't go near it. Kólé kọ́lé wọn akọ̀dé lẹ́yìn, wọn sáré lẹ́yìn, wọn bá yín ṣeré fẹ́yìn, èyí kẹ̀ wọ́n fẹ́yìn, wọ́n ti pọ̀ báyìí, ọmọ Sepeteri wọ́n ti pọ̀ báyìí, give them báyìí, ọmọ Sepeteri give them. Sepeteri, ọmọ Sepeteri, dem no dey talk person. Sepeteri, ọmọ Sepeteri, tó bá rí wọn kò nére. Sepeteri, ọmọ Sepeteri, dem no dey talk person. Sepeteri, ọmọ Sepeteri, tó bá rí wọn kò nére. In details, ọmọ Sepeteri na hooligan. Tó bá bá wọn jà wọ́n lè gbẹ débi sí lọ́wọ́ ẹ̀kọ́ sọ di ládọjà. Ọ̀gbẹ́ni ṣọ́nà o, torí wọ́n bọ̀. Ọmọ Sepeteri wọ́n bọ̀. Kó yá ṣọ́nà o. Bad nigga. Ẹ wo ojúkú orí mi o ṣé ni mo ẹlẹ́kùn sọ̀rọ̀ mi bẹ lórí yìí sọ̀rọ̀ mi bẹ lórí yìí. ọrùn náà ló gbé dúró orí rẹ ò ní steve ní ọmọ yìí. Ẹ wo ìrìn àjò mọ́kà bí mo lọ kò sí délé ró o. Ẹ wo aṣọ olórí burúkú làwọn tá a lọ bá. Ẹ wo orí ìyá mi lọ yọ mí o olórí burúkú ayé àwọn àìtàn làwọn tó pẹ́ kó náà wá ṣàdúrà fún ilé olórí burúkú ni o ṣé ẹ nígbà tí mo gbé délé tó lọ́run sóre fún Ọlọ́run sóre fún o àṣàgbanipa ni wọ́n nígbà mo débẹ̀ wọ́n kó àdá báyìí wọ́n kó ọkọ́ báyìí wọ́n kó ìbọn ṣé ẹ mọ àdá láàmú. Tí a kọ pé lè ṣí la. Oríṣiríṣi ló wà mí eléyìí àfi máa yọ orí ọkùnrin eléyìí tóbìnrin eléyìí àfi máa lanu aláboyún. tẹ̀mẹ̀ bá mi níbi ọ̀tẹ̀ ni ẹ lọ. bí ìbá sọ pé lọ pé orí ìyá mi. Ẹlẹ́dàá mi mo mọ̀ dúpẹ́ ó sì mí lémi nìkan kí ni bá mọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. wọn ní sùrájù lọ́lọ́ ta sùmọ́nù. àbí sùrájù ta sùmọ́nù wọn ní sùmọ́nù àsùnmọ́rò oníbò lè sùrájù sí ní ta sùmọ́nù. Ẹlẹ́dàá mi bó wàá lọ̀rọ̀ owó tá a gbà lọ́wọ́. ṣé owó tá a gbà sórí owó tá a gbà bẹ́ẹ̀ mi ṣe ń bọ̀ torí mo feel hungry. èmi náà feel hungry mo fẹ́ bí n pa mí. mo wá ní kí n ra ọtí àkọ́kọ́ fi step down kí n bá ti kọ́kọ́ délé ìrora lè má bò ń jẹ nílé. òun tó a lè mọ̀ bò ń jẹ nílé kó ló tẹ́ wá rẹ pọ́ sí méjì lẹ́ra ó yẹ kàn pé méjì lèmi nìkan mu o kò tó fẹ́ kàn mí o. ìwọ nìkan sì lè mu méjì ó sì lè mu méjì one to me one to you. kò possible èmi ni mo ṣe wá lówó yìí náà ká pé mo ṣe lọ yẹn mi ò wá padà wá mọ́ kó lè fẹ́ lẹ́nu mọtí. ọ̀sẹ̀ ní padà wá mọ́ nígbà orí mi ò ní burú ibi ọba kú sí ẹ̀jẹ̀ mi ọ̀sán dọ̀dọ̀ mi ìtírèsì ẹ̀jẹ̀ rẹ ni. ìtírèsì ẹ̀jẹ̀ mi o ṣàgbé wa ẹ̀rọ tó bá gbọ́ sí ìwọlé o kí láà sọ fún ìyá àgbà kó ṣẹlẹ̀. orí ẹ pé àìpé gbọ́n ni ẹ lè ké ìpé gọ̀ tó ti yọ ìwọlé tá a bá wọlé nígbà alẹ́ ti rọ́tì ni. àsọ̀nì ni ọjọ́ òbí mi mo fẹ́ páàkì rẹ̀. ẹ bá mi dúpẹ́ òní lọ́jọ́ bí mi ẹ bá wà. girama wọn ya wèrè gan. Sepeteri yóò àwọn ọmọ Sepeteri yẹn. Sepeteri yóò àwọn ọmọ Sepeteri yẹn. Ẹ máa fojú di wọn àwọn ọmọ Sepeteri yẹn. Wọ́n ga jù wọ́n lè jù àwọn ọmọ Sepeteri yóò. Àwọn ọmọ Sepeteri yẹn. Wọ́n ga jù wọ́n lè jù àwọn ọmọ Sepeteri yẹn. Wọ́n lè dà lúrú àwọn ọmọ Sepeteri yẹn. Wọ́n tún lè dà gbòòrú àwọn ọmọ Sepeteri yẹn. Tó bá ti ní òní ìlọ́jọ́ bíi tèmi. ọwọ́ akọ́kọ́ tó tẹ̀ ẹ́ ẹ̀yin náà tó wá jẹ̀ ìyá àjọ ìdùnnú wá di méjì nínú ilé ẹyọ kan.
bí bọ̀tà wà pọ̀ bàbá ní abẹ́sẹ̀ ní pílẹ̀tì ara mi tẹ́lẹ̀. ọjọ́ bí àwa àmọ́ pẹ́yìn gangan ẹ̀ tún wá jẹ oyè mama ìyá àjọ ẹ wò ẹ lè dámú ẹ lè dámú ọtí tẹ̀ ń wò nílẹ̀ yìí o ẹ lè dájọ́ mama ẹ tún wò ẹ wò rúbùtù lélẹ́yìn o. ẹ wò rúbùtù mi ó ní ṣe ẹ lè dámú o mama ẹ gbé bọ́dì ẹ jẹ́ ẹ lọ́kọ́ bọ́ọ̀bù. àbọ̀ ọmọ o ò nílò ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. ẹyí ọmọ. mama ṣe é rí èyí tó fún kílí báyìí òun ni tàgbàlagbà àbí ẹ mọ jà fún mama ẹ gbà. ṣẹlẹ̀ ìgbọ̀n ló ti tó kúkú mu lọ kó. ẹ̀yin rẹ gbé lọ ẹlẹ́rìí dòdò ni bẹ́ẹ̀ ṣe mú bẹ́ẹ̀ lẹ́nu ọmọ yóò mọ̀ ọdún bẹ́ẹ̀ jẹ ewúro ni yóò ṣe mọ̀ nílẹ̀ lọ́yìn. dúró ẹdúró kẹ tó bù fún mi ṣé kì í ṣe èyí tí ó máa ṣojú wíníwíní tí ó. ẹlẹ́rìí dòdò ni. bẹ́ẹ̀ ló ṣe wà yìí ọ̀pẹ́ ẹ̀yìn gbogbo nǹkan gbogbo ara tí wọ́n bá dáre èèyàn. bẹ́ẹ̀ bá ṣe mọ́ báyìí yóò mọ̀ dùn lẹ́nu yín bí ewúro ni. ẹlẹ́rìí dòdò ni. gbogbo àwọn ọmọ yẹn mọ̀ bàjẹ́. ẹ mọ̀ sẹ́mi fún. àmúdé lẹ́gbẹ̀ẹ́ lórí àwọn ọ̀tá yín kọ́bọ̀dé pa fún yín mọ́ jèlè jẹ. bẹ́ẹ̀ni tẹsí ni. ọgbà yagiyagi. bó lè ṣe ní mọ̀mọ́. ọtí èyí máa yàtọ̀. kèrè wọ́n ẹ̀sẹ̀ ń ṣe ni. àwọn ìbò wọn ṣe. ìbò kótónú. àwọn ìbò kótókí. ṣé ń lọ díẹ̀ díẹ̀ ẹ tó tọ́pù ẹ̀. ẹjọ́ bá yẹ tọ́pù ẹ̀. ẹ rí ogún òbúkú ọjà dè lára yín ni. ẹ là bóòní. mo fẹ́ jó. ẹ fẹ́ jó sí. bàtà wọn fún màmá. ẹni lónìí màmá ẹ jó. kẹ́ẹ̀kọ́ ní ilẹ̀kẹ̀. àwọn ọmọ Sepeteri yẹn wọ́n tún lè dá gbòòrò. àwọn ọmọ Sepeteri yẹn tó bá ti rí mọ́ òwe mọ́. àwọn ọmọ Sepeteri yìí o wọ́n lè ṣe ní léṣe. àwọn ọmọ Sepeteri yẹn torí wọ́n kájú wọ́n lè jù. àwọn ọmọ Sepeteri yẹn wọ́n kájú wọ́n lè jù. àwọn ọmọ Sepeteri yẹn. ṣọ́ọ̀ṣì ló ti yá lọ ṣàjọ̀dún fún yín. bàbá yẹn máa ń wọlé lọ. fọwọ́ wọn láyà wálẹ̀ àmọ́ bẹ́ẹ̀ kò fi ọtí. ọjà ẹmu májè wọn ti mú gbà o. àwọn wà tí. ìyá wíná ìdánwìnú wíná pátápátá màmá wíná. ojú ṣe kí ni sẹ́ẹ̀rì gan lé wọ́n ṣe wúlúwúlú. bí ṣe máa ṣe èèyàn nù ẹ kí ọlẹ́rìn dòdò ẹ̀kan. màmá kan yá ni ọtí. inside life. mama bóò ní ṣe ń ṣe yín. bùnmí fún wọn torí yín lára rúbutu. àròkún èkó èbó ní ibo. mama ti nà tẹ́rẹ́ o. mú sí. inside life olórí burúkú ni kílọ̀ kẹ́ ẹ́ síra wọ́n bá mú rú ilé ìfẹ́ wa wèrè ó dìde eléri burúkú. nígbà rà yóò tó máa lé. ní ibo wọn ti ṣe pè ní. mọ̀mọ́ ẹ parí ọlá. ẹ má kọrin o tí a máa fẹ́ ṣe ṣàlàwọ́ àbẹ̀rẹ̀
mama bàtìlì àlàkẹ́ ni wọ́n. bàtìlì ni àwọn gbogbo ẹ̀ ni mo mí ní bísínẹ́sì màmá ni. ss ra rẹ. ss ra ni. gbà ìsànà rè ìgbéná ẹnlẹ́. mama àbí mú díẹ̀ sí wa. ọ̀gá ọ̀yọ̀ ẹgbẹ́ náà sí. mo mọ̀ pé ilé ọlọ́kọ̀ báyìí lọ kó kù sí kan yìí. ẹ̀gbọ́n mi ẹ mú rí irọ́ ni o. sọ́wọ́n pé mo wà pọ̀ lóṣogbo rí. irọ́ ni mo náà ti ń bá a dà. ní gáràjì sí àárọ̀ yìí kọ́ náà mọ́jì ọ̀bàjẹ́. irọ́ ni o. ìyá àjọ fa sìgá kẹ̀ǹgẹ̀lẹ̀ ìyá àjọ fa sìgá kẹ̀ǹgẹ̀lẹ̀. ìyá o ayé mi my life. ayé ò rí ìyá ayé ò rí ewu náà bú sí yóò bí lọ́wọ́ bí sí ń wú. ìjọba ń gbé bẹ́ẹ̀ ayé ò rí júta júta. ẹ̀tún gbọ̀n. ọ̀nà sílẹ̀tì ni. ọmọ tó ń dún ìyàbí tí ẹ ti ń dún ìyàbí tí ẹ ti ń dún. ọ̀ya ìjà àwọn kọ́mẹ̀ntì. wo tẹ́lẹ̀ wí ó ní mama dey smoking as a old age. I see the work I make you watch road, but I see time make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie, but kill them all, or you load. You go better make you list story, cause no single joy for their body. Sepeteri, Sepeteri, they know the top person. Sepeteri, Sepeteri, nobody won't go near it. Sepeteri, Sepeteri, they know the top person. Sepeteri, Sepeteri, nobody won't go near it. Too much energy, spoil anything, no remedy. I beg you make you hear welly, no cause I lean down, no get mercy. The papa you go learn lessy, they go chop her face like in nesty. Why can't you that's in nesty? I say what truth. Waka way, I only put a go man let it go leg way. They go cost anything, go to friend bed. Leg go, but should I go back leg way. Bad thing, that's a billion na safe I shot. When you come a day, but I look at talk shot. Come a pound late bad, they never trouble shot. Bad dress, so sit on more booty chat. I see the work I make you watch road, but I see time make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie, but kill them all, or you load. You go better make you list story, cause no single joy for their body. Sepeteri, Sepeteri, they know the top person. Sepeteri, Sepeteri, nobody won't go near it. Sepeteri, Sepeteri, they know the top person. Sepeteri, Sepeteri, nobody won't go near it. I see the work I make you watch road, but I see time make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie, but kill them all, or you load. You go better make you list story, cause no single joy for their body. Sepeteri, Sepeteri, they know the top person. Sepeteri, Sepeteri, nobody won't go near it. Sepeteri, Sepeteri, they know the top person. Sepeteri, Sepeteri, nobody won't go near it. Too much energy, spoil anything, no remedy. I beg you make you hear welly, no cause I need that no get mercy. The papa you go learn lessy, they go chop her face like in nesty. Why can't you?